ètò yín kí la tún rí gbọ́ ta máa mú wá sétí ìgbọ́ yín láti lè ṣe wa Flip TV lónìí ẹ mọ̀ èmi ọmọ yìí náà mo máa ń kó pákéjì oríṣiríṣi òní mo máa ń kó wá fún yín lórí ètò lónìí ọmọ kan tí mo kó wá as in breaking news àwọn ìròyìn tẹ́ pé ó jiná kókó nù ìròyìn ni mo mú wá sétí ìgbọ́ yín bẹ́ẹ̀ tí ṣe mọ̀ ní ọmọ yín Akínsì Olúwafúnkẹ́ mi kí bá wọn lè rà tí ò lọ́mọ́nú bẹ́ẹ̀ ni lọ́tún la máa ń mú wá fún yín láti lè ṣe wa ẹ má lọ bì kankan ẹ wà kàn fìdílé mi ò ní pẹ́ dé kájà. Lónìí òun náà ni àwọn IPOB tí wọ́n mọ̀ náà ọ̀rọ̀ wọn ló ń lọ lọ́wọ́ níta everywhere IPOB Biafra òun náà máa fi bẹ̀rẹ̀ ètò lónìí wọ́n sọ pé Nnamdi Kanu ti fẹ́ sá dànù ó fẹ́ sá lọ Nnamdi Kanu wọn sọ̀rọ̀ níwé Àríwá Youth ọmọ Àríwá Youth sọ pé Nnamdi ẹ̀yìn èèyàn ẹ má gbọ́tọ̀ gbẹ̀ni ó ń fúnra rẹ̀ gan ó ti fẹ́ sá lọ fẹ́ gba bọ́dà fẹ́ wọ Cameroon ó fi ṣe máa yà lọ́yẹ̀ pé ó ti yá lórí nísìnyí ó ti fẹ́ yà lọ ẹ má jẹ́ ó lọ àwọn Àríwá Youth ni wọ́n sọ bẹ́ẹ̀ lẹ́yìn tí àwọn Àríwá Youth sọ ilé ìtàn àwọn IPOB fúnra wọn lọ́wọ́ sọ wípé ṣé kò kí n ṣe wípé àwọn Nàìjíríà àmì àwọn ọmọ ológun Nàìjíríà fúnra wọn ti pa Nnamdi Kanu torí wọn ò mọ ibi tí ọ̀gá wọn wà wọn ò gbúrò ẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá pé àwọn ò mọ ibi tó wà ṣé kò ṣe pé àwọn ọmọ ogun Nàìjíríà wọn ti pa Nnamdi Kanu pé àwọn ò gbúrò ẹ̀ àwọn ò rí bẹ́ẹ̀ làwọn ò rí àwọn parent ẹ̀ náà pé kọ́jọ̀kọ́ gba àwọn ò ṣé kò kí n ṣe wípé àwọn Nàìjíríà àmì wọn ti pa Nnamdi Kanu. Still on IPOB and Biafra kí ni ti sọ̀rọ̀ Bianca Ojukwu ẹ̀mọ́nà ìyàwó olórí àwọn Biafra nígbà tó ti ṣaláìsí Bianca Ojukwu ó ti sọ̀rọ̀ ó ní orúkọ tí wọ́n pe àwọn IPOB pé àpẹẹrẹ bá pè wọ́n gẹ́gẹ́ bí terrorist tó pé láíláí pé òun ò lè gbà yí pé kàkà bẹ́ẹ̀ pé kí wọ́n fi tùbínùbí kí wọ́n fi sẹ́tù ọ̀rọ̀ náà pé kò kí n ṣe pé kí wọ́n máa fún wọn ní orúkọ tí ò dáa wípé ọ̀daràn ni wọ́n apaniláyà ni wọ́n kò kẹ́kọ̀ọ́ máa ṣe lé wípé kí wọ́n jọ jókòó kí wọ́n jẹ́ fi ọ̀rọ̀ jomi tó rọrùn pé kò tó lè yanjú ìṣòro tó wà lẹ́yìn lé pé àmọ́ pé kò jẹ́ kí ọmọ ilẹ̀ Yíbò kọ̀ọ̀kan kó fọwọ́ sí wípé wọ́n pe àwọn IPOB ní terrorist pé láíláí òun ò lè gbà ilé wípé but dialogue is the only solution for them to settle the matter amicably. Moving on lẹ́yìn tèmi still on IPOB Fáyọ̀ṣe ti fárígá ó ní rárá ó ní wọn lè kọ́ nǹkan sórí tòun wọn lè gbé kóhun lọ́rùn rárá wípé òun ò mọ̀ nípa IPOB ọmọ nàgbà tí ìròyìn jáde pé Fáyọ̀ṣe wo ni ó ń sponsor àwọn IPOB pé ó fẹ́ fi da ìjọba Buhari rú ni ó wá ní rárá o póun ò lè gbà kọ́ má fi nǹkan tó ìrọ̀rùn tó kọ́ má fi kọ́ òun lọ́rùn póun ò mọ̀ ń pa ìpín òsì mọ̀ kọ̀ọ̀kan pa ìpín òun ò lè gba irú irọ́ tó fẹ́ máa pa mọ́ òun yẹn. Finally ẹ̀yin èèyàn mi ASUU ti kọ́ lọ strike ọpẹ́ o à ń lọ school padà sorry wọ́n lọ school padà mi lọ school wọ́n lọ school padà ASUU wọ́n ti ní àná lọ́ngbà àwọn ti kọ́ lọ strike káwọn student kí wọ́n padà bọ̀ wá kí wọ́n padà wá sí school pé kò sí nǹkan tó ń jẹ́ strike mẹ́dẹ̀ mọ̀ pé most of our university yẹn gan kíní gan ló fẹ́ kọ́ wọ́n fẹ́ ṣe ìdánwò they are the verge of writing the examination kó tó ní pé wọ́n lọ fún strike yẹn so àwọn student gan fẹ́ràn gan sọ pé eléyìí àwọn èrò wọn ti ẹ̀rọ eléèrò rárá pé báwo lọ ṣe máa sáré kọ́ lọ strike bẹ́ẹ̀ pé bí mo ní káwọn ti bẹ̀rẹ̀ sí ní máa kàwé ṣùgbọ́n àwọn ASUU ti ní pé wọ́n kálukú kí wọ́n padà sí iléèwé wọn pé kò sí strike mọ́ kọ́ máa padà though condition lọ gbé federal government sí o ṣùgbọ́n ti ní kí àwọn student ló kọ́ padà wá sí school kọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ àpapọ̀ wá fẹ́ kọ́ lọ́wọ́ kí wọ́n wá kọ ìdánwò pé kò sí strike mọ́ ní school. ẹ wo gómìnà lẹ́yìn tèmi ẹ̀ka lọ́wọ́ ohun tó ń lọ lágbo òṣèré nínú entertainment section I will be back very soon. On entertainment section ó ní Eniola Badmus àti Loggerheads with Davido's baby mama Sophie Muhammadu àwọn méjèèjì lọ́jọ́ ń kàn sọ́ra wọn pé ìwọ kẹ̀wé ní dúró wò tán stylishly lọ́jọ́ ń bẹ̀rẹ̀ wọn kẹ̀wé pé wọ́n bẹ̀rẹ̀ wọn directly you know na ó ṣẹlẹ̀ nígbà tí Sophie tó lọ sórí Snapchat tó sọ pé òun ṣẹ̀ṣẹ̀ jẹun snacks kọ̀tọ́ ni ṣùgbọ́n òun tún fẹ́ jẹ́ ẹ̀mí pé bọ̀ òun ò mọ̀ she said I had donkey donut for dinner might have crispy cream ìgbà tó wá sọ̀rọ̀ nítorí sórí
Snapchat tó sọ pé káwọn fans ẹ̀ kí wọ́n advice òun pé kí ni kí òun jẹ bẹ́ẹ̀ ni àǹtí Eniola Badmus ẹ̀mọ̀ nǹkan tó ṣe náà àwọn kan náà kọ́ lọ sórí Snapchat stylishly àwọn náà kọ́ sọ pé Dunkin' Donuts, what happened to Red Lobster, Olive Garden, even Applebee's? You are better reckon with Popeyes. They still got wedges to mature. Boss ladies pay bills. You know na bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní ẹlẹ́bàá kò tó wá dúró lónìí yẹn nìkan ó tún wá lọ pé boss ladies don't beg for love, they don't beg for dick. Are you kidding? Kò tó wá tán síbẹ̀ ó tún wá sọ pé òun tẹ̀ like stylish èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ mọ̀ náà àwọn fans ọmọ ọba yẹn máa analyse nǹkan fúnra wọn fans tó sọ pé ẹlẹ́bàá tó sọ pé I've been paying your bills since all this while really ọmọ ìbú yẹn ó tara gan but actually àwọn nǹkan tó fàjà láàrin àwọn méjèèjì mọ̀kọ́ká nǹkan tí èmi kọ́ notice ẹ̀ mọ̀ olófin tó nǹkan tí èmi kọ́ notice ni pé àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ based on what is happening now ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ǹgbà tí Eniola Badmus ṣe birthday ẹ̀ ní some weeks ago Sophie Momodu kò wọ́n tiẹ̀ share pictures àbí kó wish ẹ̀ ní happy birthday even though pé Davido fúnra rẹ̀ ó lọ síbi dinner tí Eniola Badmus tó ṣe ní club but kìíní ò yọjú kò tí ẹ kí on Snapchat àbí on Instagram pé happy birthday dear friend àwọn òpè àbí àwọn méjì bí wọ́n jọ ní pé àmọ́ bí beef ni o àbí misunderstanding o àṣàmọ̀ ṣùgbọ́n Eniola Badmus àti Davido they are very cool but Sophie Momodu àti Eniola Badmus àwọn méjèèjì àwọn ni wọ́n hot lọ́wọ́ lórí Snapchat o moving on ẹ̀yìn tèmi kí la tún rí gbọ́n tá a rí gbọ́n ní pé Papa Ajao kò sọ pé orí pípa àwọn àrípé orí tó pa yẹn pé fake ni kò kí n ṣe original pé kò kí n ṣe pé báyìí bí òun nìyẹn pé òun lòun fa and since 19 years ago ó ti wà bẹ́ẹ̀ pé tó bá ti fẹ́ lọ fún any movie production òun kàn máa tún fa irun yẹn pé kò kí n ṣe pé bọ́ ṣe bí òun yẹn pé òun kì í ṣe apárí pé fake ni o kọ́ máa lọ rò pé apárí lòun pé rárá o òun kì í ṣe apárí pé òun lòun máa ń fa tóun bá ti fẹ́ lọ ya fín lòun máa ń fa orí ẹ̀ àlódẹ̀ ti ń pé for over 19 years ago lòun ti ń ṣe bẹ́ẹ̀ pé bọ̀stíyàn irun yẹn náà ọdún òkò wu ó ní bọ̀ òun kì í ṣe apárí. Kí la tún rí gbọ́n náà next on my list Simi ó sọ pé Nigerian men are not romantic Simi ló sọ bẹ́ẹ̀ mi kàn mo sọ but actually mo stylishly believe mo support nǹkan tó sọ ó ní òun ní reason tó fi sọ pé kò kí n ṣe pé òun fẹ́ bú àwọn Nigerian men pé kò kí òun fẹ́ bú àwọn ọkùnrin rárá ó ní bọ̀ reason tó fi sọ pé àwọn Nigerian men bí wọ́n ṣe tọ́ wọn you know like their upbringing pé bọ́ ṣe tọ́ wọn wípé wọ́n máa ń fi pé àwọn wà entitled sí àwọn kọ̀ọ̀kan àwọn onídàá ti impress obìnrin ó ṣàlàyé pé ó dàgbà tó ń wo one movie wípé síyàn pé ọkùnrin yẹn as in ọkọ òun ló jẹ̀bi ó ní ìyàwó ẹ̀ ló tún wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì tó sọ pé jọ má bínú ọkọ mi ó ní so àwọn Nigerian men náà ti ní believe yẹn pé àwọn máa ń wà okay pé àwọn oníjì káwọn impress obìnrin so wọn kì í lè go extra mile láti satisfy àwọn ìyàwó wọn èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ sí mi ló sọ bẹ́ẹ̀ ó ní Nigerian men are not romantic. Moving on lẹ́yìn tèmi Dayo Amusa ó sọ pé personal happiness is more important than marriage. Dàyàm sẹ́ mọ̀ pé náà ó complain ní àwọn ẹ̀dẹ́ àmà sọ pé ìgbà wo ló fẹ́ lọ́kọ ìgbà wo ló fẹ́ fẹ́yàwó ó ní àgàgà fún àwọn obìnrin tó bá ti dé particular age kan wọ́n máa sọ pé ó yẹ kó ti lọ́kọ yẹ kó ti ṣe kínní ó ní bọ̀ fóònù òun máa ń sọ fún wọn pé personal happiness is more important than marriage pé tó bá ti tínú ẹ̀ bá ti dùn fúnra rẹ̀ pé kí ló ti máa ń nídìí pé tó bá yá marriage máa bọ́ sí pé kò kí ń ṣe tipá tìkúkù èèyàn fi máa ń ní ọkọ àbí ní aya pé bọ̀ personal happiness is more important than marriage. Dayo Amusa òun ni ó sọ eléyìí. Yes, ẹ̀yin èèyàn mi Yẹmí Aládé ni òun gan ó ti lu mú. That's the trend now, you know. Yẹmí Aládé òun náà ó ti join àwọn tó ń lu mú ṣe debut at No Shrink. Ó lọ sórí Instagram ó kọ̀ share àwọn pictures yẹn pé àwọn gan ẹ̀ wò òun gan ti don jazz òun náà ti fi àwọn gbogbo àwọn No Shrink òun náà ti fi sí. Meanwhile àwọn fans wọ́n sọ èmi kọ́ mo sọ ọ̀gọ́ táwọn fans tí wọ́n sọ òní mo fẹ́ sọ ẹ má sọ pé Fúnkẹ́ ló sọ àwọn fans lára àwọn fans ẹ̀kọ́ sọ pé Yẹmí Aládé bá ṣe láìkẹ́ tó ọmọ gidi kan ò kí ń lu mú pé tẹ́ bá ti rí obìnrin tó bá ti lu etí ẹ̀ kọjá ẹ̀ọ̀kọ̀ọ̀kan yẹn méjì tó ti lọ sókè láìpẹ́ kò sí wọn ń ṣe ọmọ eré wọn ń ṣe ọmọ gidi tẹ́ bá ti rí nǹkan tẹ́ pé bóyá ó lọ píẹ̀sì lára bóyá ara ẹ̀ ní o ẹni bí ẹ̀ ní part of her body bóyá ikùn ẹ̀ ní o àbí dodo àbí mọ̀ pé wọn kì í ṣe ọmọ eré pé kí ló tó fi ń ṣe lè pé àwa fẹ́ràn ju gbogbo ilé tí o lọ ń ṣe lọ bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíì sọ pé mama ìzí ẹ pé ó wà òkè páwọn láìkì No Shrink pé ṣùgbọ́n still èmi ò sọ̀rọ̀ No Shrink or no Shrink she still our own big time celebrity you know na. Alright ẹ wo last on my list lónìí ó ní Ọlákúnlé Church lẹ́rọ̀ tí bọ̀bọ̀ yẹn náà sọ́rí ẹran ti máa yẹn
ex-husband Tonto Dike sọ pé I can be with 100 women if I like. I can be with 100 women, even more than 100 women if I like. You know na, ẹ rántí ọkọ ex-husband ẹ tó ti fìgbà kan jẹ́ ọkọ actress Tonto Dike. Ó ní nǹkan táwọn èèyàn sọ kò kọ òun, kó tó bá wù òun lè wà pẹ̀lú oríṣiríṣi obìnrin ìfà tó fi dé 100 obìnrin òun lè wà pẹ̀lú wọn. So wọ́n sọ pé ìgbà tó ń sọ pé òun fẹ́ ẹni tó dàbí tó pè ní PE òun Rosie àti ẹni tó pè ní àti T-Boss gbà kò sí anybody nínú wọn tó ń fẹ́ wípé so kí ni nǹkan táwọn èèyàn kí wọ́n gbé ká ó ní social media wàhálà yín gan ti pọ̀ jù pé kí ni nǹkan tẹ́ ń wá kiri ẹ̀yin oníròyìn ẹ̀yin máa gbégbèkúgbè pé ṣé wọ́n gbọ́dọ̀ rí obìnrin pẹ̀lú òun mọ́ ni pé òun ò fẹ́ kankan nínú àwọn méjèèjì pàtó wá bílẹ̀ pé ìgbà olówó tún fẹ́yàwó báyìí ó ní ẹ̀wò tí n bá fẹ́ fẹ́yàwó àwọn family mi àwọn ẹbí mi àwọn ló máa mọ̀ kò kí n ṣe pé màá wá sọ fún ẹ̀yin oníròyìn pé mo ti fẹ́ fẹ́yàwó ó ní it is my private life and I decide to keep it private. ẹ̀wọ̀ ẹ̀yin èèyàn mi ẹ́ kí n máa fi eléyìí ṣe lọ wọ́n ti ń pè mí yúdò náà lọ́la èmi náà máa tún rí èmi máa wá ẹ̀yin náà ni màá máa bá ire kàbí.